السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الآجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات. يا الله يا عزيز يا جبار يا رب العالمين عادك لا دولم أيانا محمد صلى الله عليه وسلم أبتعدك فهم أني أبتعد سوى ديو نيو جو جمعي عادك فهم أمالو ريو بقون تيو لون سمون قال قوالما جو دي بانو جو لا مفالو دولم ألون قوى لا بي أما قوى لا قواتي يا جبار كان مالا لا وطا تي لون نبو سوى جو لوم وسي سيسي نيلي لواني نولوني ألوما سبا كان با كان با يافي وان أفاق باشيو آلمي ألوما سبا كان ألوما سبا يافي وان Baba Mufti Kamaluddin, Allahumma sabba kan ogere Allahumma sabba ya fi won. Baba wa agbalagbaji, Allahumma sabba kan ogere Allahumma sabba ya fi. Baba shi Adam ba kan ogere Allahumma sabba ya fi won. Wala albaraka ta wa tulo ta toro fun awon ton be loke bayi. Be latiri baba wa lola wa balu lo ni. Sheu, wallahu yasbuka minan nas la takhaf daraka wala tasha wala aula wala quwwata illa billah. Baba ba lo ni Olorun je mi ogun gbolo gbolo gba lafiya. Mo so won da babu mi. Albaraka la. Jima kali e kidi e kibi ma fe isa si mo baba lo ni. Wala albaraka baba. Olorun gbadawa gbo alapapo Alifa Baba Agbalagbaji Olorun jari won pe Alifa Baba Mufti Kamaluddin Olorun sa jari won pe Alifa Baba Mudirul Madrasa Olorun sa jari won pe Baba Khalifa Ali Taraba Olorun sa jari won pe La hawla wala quwwata illa billah wala albaraka gbo awon ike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 k
Olorun o paru eni be le pelu nkan mewa kan. Gbe to ba le gba eni bere akoko sori hija ni mewa ibere. Keri na ma reti apele mewa la todo Olorun. Ki la apele akoko. Al barakatu fi umri'i. Iru eni be al baraka yo wa nu se mi tru eni ba ti eni be ba nlo. Gbogbo en to ba gba mewa bere sori hija. Iru eni be gbogbo se mi ti ma nlo laye yo ma lo pelu al baraka ni. Gbogbo nkan tani na ba dawole ngba tin be laye yo dawole re albaraka olohun yo si wa nbe elekeji ni pe wasiyadatu fi malihi gbogbo en ti ba ngba awe mewa sori hija yi iru eni be alekun omo ba owo to ni asiki tolohun se fun eni yi alekun omo ba latodo olohun gbogbo en to ba le gba mewa sori hija yi wal hifsu fi hiyalihi bakana wen to ba le gba mewa sori hija yi olohun o so yo so awon ara ile re ko bi gbogbo tin jaburu wa tafkiri lisayihati gbogbo ti man gba mewa sori hija yi iru eni be olohun o pa asise re olohun a pare wa tadhifu lihi wa tadhif li asanati gbogbo to ba gba mewa sori hija yi gbogbo se daada to ba se nbe olohun o dobu laada ti o mo se fun re ni be wa tasheeli sara li sakarati mauti iru eni be eyan lo ba fe lo waju olohun ipo kakaku ti o ma pa kakaku olohun o yo ko nu bi wahala ko ni ri wahala ipo kakaku gbo en ti o ba gba mewa so hija wadiyau sulmati qabri gbo en to ba gba mewa so hija ton ba gbe sinu sare ton ba ku imali olohun o tan sinu sare na ko ni wa lokuku be wa taskili li mizani gbogbo en to ba gba mewa sori hija yi to ba fe won osun won ni waju olohun osun won re o jenti o tobi pupo wa najat fi darakati wa su'udu ala darajati gbogbo en to ba gba mewa sori hija olohun o la mi gbogbo tin je wahala ti fitina pelu albaraka mewa sori hija yi wa fil khabar anna musa alayhi salam qala ya rabbi da'utu allah wa lam tajibu da'wati shay'an awusu bika bi min zalik ana musa olo bolo njo kan loke turu si na titi bolo nsoro oni wo olohun ba in be o si nkankan in toro nkankan lodo re wo olohun o fun mi si o si mo si wa so nbe ibi kin toro nkankan o mo fun mi fa awallahu ta'ala ilayya ya musa olohun ba ran se si musa pe iwo musa isa dakhala ayyam ashara min sulhijja olohun ni wo musa ma da ma ara re ti sule ija ba ti wole mewa akoko sule ija to ba ti wole bayi kul la ilaha illa allah olohun ni wo musa nkan to okan ni di to ma se lodo olohun pe sa ma so kalima la ilaha illa allah mo jo ja lenu re olohun le nti ba se be emi olohun ibi abukata ru eni be ko la ya rabbi ani musa wa be olohun pe wo olohun oba gbogbo eru re yo kulaha ni won ma nso kalima yi won ma nso gbogbo gba gbogbo eru re ko si gba kan ti won so kalima la ilaha illa allah qala ya musa olohun ni wo musa man qala la ilaha illa allah fi asil ayyam marratan olohun ni wo musa gbogbo en to ba se kalima la ilaha illa allah ni mewa koko sole hija yi o ka wu ile kan lawadatu samsi sabi wal arduna sabi fi kafati almizan wala ilaha illa allah fi kafati al-ukhra nasakulati wa raj'ati asli maqala alayhi najmiha olohun ni wa musa so ilaha illa allah te yan se lojo lasan ka a le fi wo te yan se nu mewa sori hija olohun ni te ba se na la ilaha illa allah yo kan to se pe lo kankan to se pe le mi kan ninu mewa akoko sori hija yi olohun ni la ilaha illa allah yi ka wa gbe kale sinu osun kan ka gbe sama mejeje ati le mejeje ka gbe ohun na sinu osun kan olohun la ilaha illa allah yo kan teni yi ba se yi yo tesun mo ju sama mejeje ati le mejeje lo eyi ya bi nso funra wa pe ka ba mo pataki mewa sori hija ka mo pe a fi mewa sori hija yi a fi sere a fi mewa sori hija a fi tafala mewa sori hija ise po nbe teyan mo se ka gbawe ara re ni kalima la ilaha illa allah gbogbo ata ba ti kirun tan irun asuba ni zuri asri maghrib ati isha kama je kalima la ilaha illallah kama je o jani enu wa buna abbas wa lo ngbole to ran muhammad sallallahu alaihi wasallam wala nabi ni al yawm allazi ghafara allah fi adam alayhi salam li adam alayhi salam wala allah an muhammad ni
mewa so li ija yi akoko re na nigba ti anabi adam aselohun tin wa foriji lodo olohun ti o tete ri tolohun o tete se fun mewa akoko so li ija yi injo akoko first bayi lolohun foriji anabi adam alayhi salatu wasalam buna basla anabi ni man soma zalika alyum gbe to wa gba re injo yi olohun o fere ese re olohun o fi jiru eni be injo keji me ba gba re injo keji anabi muhammad sallallahu alaihi wasallam oni injo keji lolohun gba adua anabi yunus alayhi salatu wassalam ngba to ko sinu oja tin be lohun injo keji sule hijja yi on lohun gba ituba re fa akhrajahu fi batni hut olohun wa mu jade ko ninu eja yi on zo mazalikal yum kana kaman abada allah ta'ala sanatan o we to ba gba we injo keji sule hijja yi yo wa dalada gebi eniti o si lohun ni odun kan ya ami asallah fi ibadati tarfata aini ti o selohun kankan ni odidi odun kan yi wal yawm salis buna abbas ola nabi ne ni bagba ejo keta ijo keta yi ijo na ni jo ti olohun gba adua zakari ya ti nbe lohun mo fe bimo olohun o tete fun igba so le jade ijo keta olohun gba we olohun gba adua zakari ya olohun si fun lomo man soma zalikal yawm ugbe to bagba we ejo yi na olohun a gbadua re afun ni tin wa gbogbo ẹni tó bá gbàwẹ̀ ẹjọ́ mọ́ni ibínú àbáàsì ó ní ìjọ kẹrin gbogbo ẹni tó bá gbàwẹ̀ ń bẹ̀ ìjọ kẹrin ń ṣe déédéé ẹjọ́ náà bí ànábì àyíṣà àyè sàlátù wàsàlám gbogbo ẹni tó bá gbàwẹ̀ ẹjọ́ náà irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ẹni tí ó mọ̀ níwájú ọlọ́run àwọn aṣọ rẹ asàlùbáríkà aṣọ òṣì ọlọ́run ó kọ̀ọ̀ká kó fún rẹ ni bẹ́ẹ̀ wọ́n á ní gbogbo ẹni tí ó bá gbàwẹ̀ ọ̀kan ẹ̀yọ́ ọmọ kìámọ́ irú ẹni bẹ́ẹ̀ irú àwọn ẹjọ́ mẹ́rin yìí gbogbo ẹni tó bá gbà yóò wà níjọ́ ọmọ kìámọ́ yóò wà pẹ̀lú àwọn ẹni rẹ tọ́lọ́ pọ́nlé ni wọ́n yóò mọ khamis ijọ karun en to ba gba re njo na alati urida fi musa injo un se dede jota bi arabi musa alayhi salatu wassalam man za mazalika al yawm o we to ba gba we jo na olohun ala won ara won ala ru eni be bibi po ki koni oni ya po ki ni waju olohun oba awomi azabil qabri olohun asi la ru eni be ko nbi ya sare injo ke fa anna muhammad en to ba gba re njo na fata allah nabi fi khairan olohun asi gbogbo tin jele ko re asi fu re ni be oh fata allah li nabiyyi fi khairan injo ke fayi na ni olohun ran na muhammad lona se olohun gbadu annabi waman sama ya waman sawahu ube to ba gbawe na ya rasulullah ilayhi bi rahmati olohun wa fi oju anu wa fi woru eni be wala yu'azzibu badahu abadan olohun si ni fi ajeru eni be lai lai wal yawm sabi ube to ba gbawe jokeje al yawm allazi yaqlu fi abwab jahannama injo olohun ati gbogbo le ku jahannama wala tafta atta tamdi ayyam al ashra olohun ni si titi si suri ija yo fi lo gbogbo to ba gba re njo na olohun wa fa nu se iru eni be gbogbo tin jele kun na olohun ati iru eni be ko ni je nti o wo ina allah akbar wa yawm samin e to ba gba we ijo kejo ayyam allazi yusamma yawm tarwiya faman samahu ata allah min al hajri ma lahu ma la ya'lamu illa allah ta'ala iru eni be ola tolohun o fun eni be ọlá kan tẹnìkan kò lè sọ pé báyìí ni àfọlọ́wọn ọba lọ́mọ wọ́n yóò mọ táṣẹ̀ gbogbo ẹni tó bá gbà wẹ ijọ́ kẹsàn-án aliyahu mulezi uwa yahu mula arafa òun ní ṣe déédéé àwẹ ijọ́ arafa máa ń sọ ọmọ wu kánà kàfàrà tó sánà máa díya wọ́n sì tọ́tù mustakbila wọ́n wà yahu mulezi ansula fi aliyahu mọ akumari tó lakùn dínà kú wà tí mọ́mú tó àlékún ní ìmọ́tí wà rí tó lakùn mọ́lẹ̀ ìsìlámù dínà ijọ́ wọn láyà náà sọ̀kọ̀lẹ̀ fáná muhammad pé lónìí la pe ẹsìn rẹ aliyahu mọ ashir wọ́n wà yahu mọ adìyà iyọ njọ kẹwàá ti ṣe déédéé njọ tí a bá ń sọdún èèyàn onígbàwẹ njọ náà ọjọ àràfá ni njọ náà ló ń kálukú òfin tó bá ní yóò fi yóò pa ẹran ẹni tó bá lé agbára ẹran yóò pa ẹni tí yóò bá lágbára ẹran yóò lọ sí yídì tó ń kálukú bá dé inú kálukú ọmọ dùn gbogbo ẹni tó bá fi tó ní tó bá pẹ̀ràn léyà tó dẹ̀jẹ̀ rẹ lẹ̀síwájú ọlọ́run irú ẹni bẹ́ẹ̀ tó bá ti pa dẹ̀jẹ̀ náà ti ń délẹ̀ báyìí ọlọ́run á máa sàánú irú ẹni bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá mani àti àmà fi ìmúmìnà àwòtọ́sọ́dẹ́ka fi í gbogbo ẹni tó bá fún mùmí nínú jẹnjọ́ náà àbò ṣe sàárà ń jẹ ọdún léyà tó bá pẹran fáwọn èèyàn lẹ́ran ẹran téèyàn bá pa èèyàn dá sí mẹ́ta ni ọ́ ha kan fáwọn tí ò pa ẹran tó pa tó ha fáwọn tí ò pa ẹlẹ́ẹ̀kejì àwọn tó súnmọ́ ọlẹ́bí ìyàwó ni àwọn ọmọ ni àwọn àbúrò fún wọn lẹ́ran ẹlẹ́ẹ̀kẹta wọn ni kẹ́ni tó pa ẹran náà kọ jẹ ẹran lé àyè ha gbogbo ẹran tá a bá pa tán ká wa lọ́n lọ rẹ jáńjọ́ kejì èyí ọ̀dà ká pẹran ká fi ṣe sàárà ká pẹran káwa náà jẹ́ ńbẹ̀ èyí tọ́lọ̀ ń fẹ́ nu gbogbo ẹrú tí pa ọlọ́run jẹ́ àrípa lọ́dún yìí gbogbo ẹrú tí èyí tí ìmọ̀ pa tó wù lọ́dún yìí náà
ona ran si atoro lohun ta fi pa o mo sa jo oro wa lorun ka ra eran ko wonju ka fi se riyawo ko fi se kari mi ladugbo ohun ko ni njo pe yan pa le ya o ka re ran tagbara wa ba ka ta mo pe a je gbesira ka re ran tagbara wa ba ka ka mo pe ke se pa lo ji eran gbe ni eran ta ba pa ka pa pelu beru olohun eran ta ba ra ka ra pelu beru olohun ai mo ran ti o wole ya ai mo ran toju won da a le fe ran yi pa le ya eran ti wo re yo a le fi pa le ya eran ti wo re se a le fi pa le ya eran to mukun a le fi pa le ya eran gidi to mo dada kunu awon alebu ta wi on la fi pa le ya ka eran to da ka ma eran ti sa re eran gidi to dun te yan gan ba ri won mo pe eyan reran on la fi pa le ya la pa folon fa na muhammad sallallahu alaihi wasallam kana li gbala da re e ma ja se wahala ka ma se ka ri mi pe ah eran 1.2 million mo fe ra ka da dugbo le mo wa wo pe mo eran to tobi ju ai pali an bi eleyi gbogbo e ti so pe won wole ya ile ya wiwo ke se pe nkankan ke so je ri wo tolorun ba ti kadara o lowo lowo mo tori pe olorun lo gbe si pe ke se pe oran eyan ni ko wa lowo ko mo pa gbogbo e ti ma pali ya yo gbe san lai yo gba ba de ma gba waju olorun subhanarabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.